Arẹ́gbẹ́ṣọlá ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Ìyálàbá ní eégún Àtàndá ọmọ Arẹ́gbẹ́ṣọlá ní ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn.
fún ìyá Ọya. Ó wá forí balẹ̀ fún ìyá Ọya. Ọya lẹ̀ ń wò yẹn. Nínú àwọn eégún àgbà ìlú Ìjẹ̀jà náà rèé, eégún àgbà ni eégún awọ́ṣọ. Ilé ọlọ́kọ ẹ̀ lóde yìí, ilé ẹni tó ní eégún yẹn lóde yìí, Arẹ́gbẹ́ṣọlá.
Ẹgbẹ́ṣọlá Thunder àwọn ló ń kí àwọn ọlọ́jẹ̀ Ogun State, àwọn ọlọ́ta ìlú Ẹ̀gbá àwọn ló ń kí wọn yẹn.
Ọdún Egúngún ìlú Ìjẹ̀jà òun nìyẹn.